Genesis Global Wire 12 Genesis Global Wire 12 Aku odun emi asopo e odun ikoni ja se mo fun gbogbo apatapata mo ki gbogbo omo ijo latokede le gbogbo agba ijo odo ijo akorin gbogbo elegbeje gbe ninu ijo pata ni mo ki e ku aduro ti e ku idoji mu Jesu adiwa mu dokun iji to nja yi loruko Jesu Olorun amuda keje oluso yin na adelayo ati alafia ani fodun le isase mo mo ki iya ese to duro gbogbo ati gbogbo awon so gbogbo be kun pe dale ayo ti de tan loruko Jesu ani fodun le isase mo won gba temi o ba ti robi somo olomo ti mi de ni ki tomo olomo ma da gbogbo iji patapata Olorun a gbese le Olorun a gbese le gbogbo iji patapata tori gba ti o ba ti si dani le bi loko wa isimi ologo la ma ni ni won gba ti mi ba fe onkon kun Olorun sin to je Jesu nikan ni mo ni ti mi o lelo mi ti mi o mo nkan mi leyin Jesu gbogbo iji to nja pata Olorun a moji ko da keje ajogun gbala o le sa ifara la isoro koja awa na ti gbo lenu oluso agutan wa wi pe iji nja agbon teriba osan nsako omo owo osan boda ni agbon dide pada osan de Olorun gba koso Olorun to fowa agbara nla gba koso lori iji to ja lori agbon o ma gba koso lori ohun gbogbo patapata oro wa de yori si rere oluso agutan wa de layo ati alafia gbogbo iji to nja aja keje Jesu ko are o ma satunse mo dupe lowo yin ani fodun ile isase mo agbara Jesu ani fodun ile isase mo o to n baba layo atalafia ara okan gbogbo wa bale o Jesu oluwa wa.